leader showing lotto magnate billionaire Chief Keshitin Adebutu in a telephone conversation with the late Senator Buruji Kashamu has surfaced. The suspected voice of the late Buruji Kashamu was repenting and apologizing to the billionaire businessman. Kashamu was air begging for forgiveness on a sick bed few days before he died of complication from COVID-19. Kashamu had his lowest member the domains of lotto business in Nigeria. Adebutu and Kashamu part cross in politics and business. Adebutu fought Son Ladi and Kashamu wanted to be the governor of Ogun State on the platform of the People Democratic Party. This led to the battle for supremacy in the party, both of them lost in the race. Similarly, Kashamu was torn in the lotto battle that got Adebutu Premier Lotto Company prone by the Economic and Financial Crimes Commission, following the alleged report on tax fraud by Kashamu against the billionaire's complaint. Kashamu also ran Western Lotto. Kashamu in the viral video begged Adebutu to forgive him all his wrongdoings and promised to withdraw all the charges against him in court. Unfortunately, he died at the First Cardiology Consultant Lagos on Saturday, August 8, 2020. Gbogbo ogun to gbe ti mi nko baba mi ogun mo ti mi ti ga don lo pele ta so so pe emi mo block ijoba mi se ti joba mu ilu ogun ti mi fe so pa omo mi lo tu lo ti lo ka ije ko ni ro ni o ti gbe ogun gbogbo ti mi baba ti le gbe ogun mi se n to le gbogbo ti mi ija lo de ko ni ko a to we ìgbà tí láti tó mú gbogbo iṣẹ́ mi gbogbo sunset mo bí ìdílógún ní olóògùn gbogbogbò ẹ̀ owó ni mo ná ni lórí gbogbo ìmọ̀tí ẹ̀ láti ṣàlàyé ẹ̀ẹ̀dẹ̀ pọ́ọ́pọ̀ láti yanjú ìjà yìí fún wa ọba ẹgbẹ́ pẹ̀lú ẹlẹ́mi ẹ̀mí mo sọ fún yín láti èyí lọ gbogbo ẹ̀kọ́ káàkiri má lè búra jù. Láti ní gbogbo gómìnà lókù ṣe máa fún bàbá. Gbogbo nǹkan tí nǹkan ti máa lè ṣe fún yín ẹ̀fún ní tù mí ìjọba yìí mọ́ wa tí mo bẹ̀rẹ̀ láàárọ̀ yìí. Ẹ̀fún orí tù mí. Kì í ṣe pé mo fẹ́ nǹkan kan. Ẹ̀fún orí tù mí bàbá. Ẹ̀jú jẹ́ bàbá fún wa ní gbogbo ogun ṣe. Ẹ̀fún orí tù mí. Gbogbo nǹkan tí máa lè ṣe fún yín ẹ̀fún bàbá mi lè jẹ́ ẹni tí wọ́n nìkan ẹ̀kọ́ lẹ́kùn mi gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ìwọ̀ntúnṣe pẹ̀lú àti èyí lọ ohun àtọ́kọ̀ síra gbogbo ọ̀nà tó bá lòun lọ ibi tí mo tó wá lòun fẹ́ gbà bàbá ẹgbàgbọ́ àtọ́kọ̀ síra ẹgbàgbọ́ jẹun kì í ṣe wọ́n mo ní ìdánù tó lè rí. ṣé òní bá mi jà mọ́ lórí iṣẹ́. Bàbá mi ìbá ń jẹ ẹ̀tẹ́lọ́tẹ́, màá nígbà àwọn ọmọ kan pé àgbẹ̀mẹ̀jọ ààbò yìí. Wọ́n jẹ́ bá fún mi bẹ̀rù máa jẹ́ kéde. Gbogbo èmi sókú ṣẹ́gun tẹ́lẹ̀. Gbogbo èmi sókú ṣẹ́gun tẹ́lẹ̀ bàbá. Mo lè ní gbogbo ẹ̀gbẹ́mẹ̀ sí Ghana wá báyìí. Wọ́n sàn ní ẹ̀pẹ̀lú ní àdúrà fẹ́ẹ́ ní pọ̀bẹ̀. Gbogbo èmi sókú ṣẹ́gun tẹ́lẹ̀.
I just hope you are sincere with me. That's my fear. I just hope you are sincere with me. Okay. Toba was sincere, could not withdraw the case to one court. Okay. Okay. God bless you. All right. My promise, okay. All right. Okay.